abe glory olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa mi o la la baro koko wa sore emergency Olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o ko to su. Ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa Ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe O ti to akoko wa de mi se Mi o la la baro wa sore emergency Olorun Mustafa mi o la la baro wa sore emergency kile oni o ko to su Ike wo de ke ma sangaba lori bi su ti na pa o Anybody today? The Gaga who temple fi hutabas, Twara bina jalafaru bika, Uraba no say, Oloyo guayere, Loru koyas, Opema deba. Ya Olorun alaafia, ki o wa pelu gbogbo eniyan, to ngbo won mi, ibo ni won wa, to ti ngbo mi, aran mi si o, lati so awon gbono won yi jade si aye re number 1. Aye re ma nituma. Amen. A se igbe dide ko gbe aye re dide. Amen. Ogun logo ogun to yi oka won wole. Amen. Ota ikoko oju ma ti won. Amen. Ah, mo loju ma ti won. Amen. Ero ogun to ngbo o ma se mo lara. Amen. Omo logo re yen o ya ko ma jade bo. Amen. Ogun to go ko ma jade bo. Amen. O ya ko ma jade bo. Amen. O ke gbo de ire opin ose ma te olowo. Amen. A de se bi oba. Amen. Yes. Oluwa amen oruko mi oyi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Dragon Church Land of Reality ti olujo wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan o si ya e ma bo ka jo pade o ni ebute iyo 2021 o tun ti ya akanse ipade adura le Ah! 3-in-1 special program ni padi adura lagbara la yo ebute yiyanju ipade adura sebi oba ati pade bedside 1-2-3 ba ipade meteta yo gbodo se waye re ti wala ina oro ma so kale ju oba re run a ma da waye re pada ija pada ogun la kore ipade adura yo o ma bere lojo monday september 27 titi wa sunday october 3 odun yi o didi ojo meje gba ko ni sebi oba headquarters sebi oba bus stop dare mi jo bi e pateri ibadan irun se olorun alaye apostle dr samuel mustafa baba sebi oba atopolopo eku ati ruju olorun lo ma wa nbe ebute yiyanju gbogbo isoro aye re re o iwo na ma bo jajo pade nibe jesus loluwa hey alagbara ninu awon orun oba ti o yi pada iyin ati ole ati agbara fun oruko re mo gbadura loruko re fun gbogbo eniyan to ngbo mi loruko jesus fi yanu be won wo amen ayere afon amen anituma amen yeah
Oluwa wa. Amen. E ka bo si abala la loruko Jesu ti nasati mo gbadua iran ogo laye re o ma wa si imuse. Amen. Lo pe wa ri anugba. Amen. Bro jide amo ojumo. Ojumo re ni sir. O wa ba mi wo number 1 ala tin be lodo re. To gaga bi ise wa ala koko to nbe nbi arabirin lo la o. Ba o lo se la. O so gbo ohun dede ba ara o ni bi to nje tutu bi iresi wa. O lo nkan koko gbe apo akoko iyen jodanu. Apo iresi. Be ni sir. O lo tun gbele keji. Mi 35 gbele keji ya to nbe ni di onje yi. Lo ni mo kule damu ara re. Gbogbo onje iku mo gbe lo. O ni ngba to ton ya bara o ton ya si bi agbado tutu ṣugbọn bi agbado ewure ti fe je tan tun ko agbado kan to wa ku lo tun mu olohun mo to fe si on lowo o on sa tu gbele ijule on bi o tin bele fa lo taji o taji o de ta ba jule je ni sir now e je ka mu iresi apo loju ala o tumo si ibukun ma gba bi pe o gbe apo kan ojo danu o gbe odidi apo rice ojo danu iyan ni pe ati ran enikan si aye re iru eni be ko kiesi daada o tun ma se pe o ti ba okunrin kan pade ti ibaje ki aye e ko logo but o bo mo lowo patapata o jodanu o ni ere kankan lati be won to wa fe gbe mi o sa fe gbe mi won ba joda e fun iyan je ibukun nla to wa lowo e ki lo to wa lo ibi keta to tun wa ri agbado ti ewure ti je ayo kan to tun mu nkan to gba lowo o to jabo lowo e gbogbo alamo pe 100% agbado tumo si ibukun so iru eni ye o lati gba ju adaada e mu ojo kan laarin ose to ma fi gba we ohun ti gba ibukun bo lowo eni oluwa ba mi segun e mu ojo kan laarin ose to ma fi gba ju a loruko Jesu ori so agba na o ma gbe dani. Amen. Ogo ti a jade. Amen. Bara ye to n ba ibukun so lowo iwo to n gbo mi agbara yen ma doku. Amen. Jesu Oluwa wa. Amen. Eja wa elomiran to iranse ni o n lala loju ala on ibi isiku agba meta lo n lo bo n se n ko ni bi kan lo n bo si mi ko pari e gan to fi taji ko pari e to fi taji now iyen odara isiku agba lo pe iyen je isegun ninu irin ajo re so akoko ekeji eketa o tumo si pe odo kene odo keji odo keta o je isegun fun irin ajo re agba meta ti yo lenu o ti segun won tori na sugbon mo gba pe pe o odo kan ne kan tumo si o je odo meta laarin odo meta ibujade ogo yo sele gbogbo e ton gbo mi e sami se le yi o mo gbadura gbogbo alagbara ti n ba o jagun to logo ti e o ni yo loruko Jesu o ma segun e. Amen. Ibukun re ma te o lowo. Amen. Ọrun ada o lari. Amen. A de se bi oba. Amen. O ti ri be. Amen. Le yi pada. Amen. Yesu Oluwa wa. Amen. Olorun Mustafa mi o la labaro wa sore ima. Ye gbogbo aye gbe Jesu ga. Nimorasio en to fi owo agbara pe mi jade o na ni mo pe pelu agbara bi o ti wu ki ogun le re le to loruko Jesu ogo re ajade. Amen. Loruko Jesu eni to ba mi soro pe iranse mi emi ni mo ran oni se lo bere adura 70 days kilode odu ani fi gbadura igbedide fun awon to fe dide adura igbedide fun awon to fe dide se o wa nbe kari da mu diliki na hu de pan anaya aseni me soro ase igbedide ko wo aye re. Amen. Awon alagbara kan be ni dile ko
kan ilu kokan adugbo kokan ti o ki je ki ogo ko jade amọ ni bi ti iwo ti wa ogun ti je ka won eyan o dide nbe orun wa gba wole amen orun re o dayo amen wa le se bi oba amen yes oluwa wa amen loruko oluwa to daye ati orun ah ogun to lo ni dide yen ogun yen ma wole amen ni on the one la ma bere program yen 70 days bako October 1 la o bere a o de pari e ni December 9 awon erin ajo yi o ma ni agbara pupo papa be pe ma tu ti nbe lowo re ale o ni o ma lo ise bere ni ya o ma lo ni asale o ni tori o la ma le ayaya ola ma ni agbara keri adende be kundiria rovina kwasa ase kan to bo sirin ajo re to da ona ru mo pase ki ase yen ko jade amen mo ka bibeli de bi kan mo wa joko moronu mo wo so to mo wo so si pe ha ase opolopo ti ba dide laye agbara kan ni o je kan dide bi kaka o sa sele ni a de ja mo bo kai eyin te ti goke nawo e o ni jabo amen iwo to wa ona oke loruko jesu orun ma si oloju amen ona oke ye wa ri loruko jesu amen wa goke eyin mami e te pepe photo awon omo yin sile awon ologun omo won ni ta fun o e te pepe photo won sile eti ba bento sire famara e ji won to ba nsun oro jade latenu woli karabi na galoga mami wa jere omo yen amen daddy wa jere omo yen amen iwo omo yen won na sami awon obi ra jere re amen ye awon kan be laye e ja si bibeli si we sakaraya ori kini ni ka lo o kan ba mi wo ese keje de logun wa de ka de kokan leni ogun sakaraya chapter 1 from verse 18 to 21 kero wi mo si gbe oju mi soke e ma gbo yes mo si ri woli sakaraya lori iran layi yes se kie si iwo merin oh yes mo si so fangali ti o nba mi soro pe kini won yi o si da mi lohun pe awon won yi ni iwo ti o ti tuju daka awon won yi ni iwo ti o ti tuju daka o didi ilu ni ran pe ni juda e ma gbagbe pe Juda o je ni ti aya soto kene o eya Juda I say wo come be to tun chuka yes o tu Israel aha o si tu ti Jerusalem na ka e gbo o tu Israel o tu Jerusalem o chuka anointed place anointed city anointed country iwo kan papa wa be to tu won ka emi a ma so ma lo gugu o respect anointing so oni lati gbadura ko bo eni ba jagun to segun lo ni ikogun nigba ba ja to ba segun nigba na ni kogun de yes oluwa si fi gbanagbana merin kan mi nigba na ni mo wi pe oh yes kini awon woyi wa se o si so pe awon woyi ni iwo ti o ti tuju daka so be ti anikani ko fi le gbe ori re soke pa ori ada ya khalabo sheri adafa ase kan be ni psalm 24 en lo se lo psalm 24 sorry man tu elone won e gbe ori yin soke eyin enu ona ki a gbe won soke eyin le ko ayiraye ki obo ogoko wole wa ile to wa yen iru oko lo wa ni to tin gbo mi obo ogo ma wole wa ba o amen awon kan be oni merin ni won awon ni iwo to gbori awon eyan mole iru iwo wo lati fi ba ti eje iwo awon agba afose awon omo yeun awon petupetu awon kan lalawon yi ikan be etu je pe won mo pe ni olugbohun a mo n te ti fi ba irajo re je a mo iwo to fenu ba ti won ti fi tu ise re ka iwo awon agba awon odaju eniyan enomina o mo n gbe kiri ni e mo mu sara ka kiri ni imiran benu yara ya ma kan ti e so nigba to gboro olorun ti ase kolu
o subu lo ju aneti o ni baba o ni so ase kan be to le gbe o subu ni waju eniyan o na wo riri o lo ne olugbo kan o ninu ogede lo lo toju esi o de to ba roro saye o lo pari o ni sugbon lo ne o lo gbagbo won lo ya gba roro lo wu ko dasi ko de baje gbogbo ato ti fi gbede ko tu won sile pada be ni iwo awon agba iwo lati lo lati bati eje o ya da ya ko de mo oro koto pir ava ni pa agbara eje Jesus atu o sile amen awon eyan lo operate e ta ba won le wa ni ilu ta ba ri aye ni kan ti o balance awon kan lo wa die ilu ti o ba balance awon kan lo wa nbe Toledo ba balance awon kan lo wa die kai ama de first attack emareti woni bo first attack ara mene geli baraka for ya anda ya ha pauri de ya kaba no na yeke era kandila boria da ya kudi masenia egbo mi iwo awon agba ta fi ko ba igbeyawo re ta fi ko ba ise re loruko Jesus eje odato o ya ko baje amen mo ma konto fi man tu se mo nbo ilo jasi ewi oruko yin ati bi ti e tin pe oruko mi ni Mojisola mo ti lati ikulu korodu ni Eko Ikorodu Leko kini to Oluwa se fun yin ah o to Oluwa se fun mi po ni last year mo ko ni COVID ni lockdown yen okay tin kokon so small phone ko mo n lo nba yen so mo mi eso pato sa de daji mo ko sa n tun ti station orisirisi ni lucky for me bathroom 90.1 sha ki prayer en si lowo ba ni ajira no gba mi je gbo mi se gbo to lojo yen ni ko se pe okan lo ti introduce ni ro wo ti mi o fa ara mi ni mo ko connect mi se gbo ni gbo ni yen mo connect mo re si ni gbo ni la se ma gbo ni Monday to Thursday pa to di gbo ni Friday fa mi se gbo ni ati gba en sha to lo ti se iyanu daje ati gba yen ni Olorun ti se iyanu koda mo ti polowo iroro fun so many people Hallelujah. Ah, bro, because ni church wa, emeji, omo ike lo ti lose omo. Mo ni ko ma lo si bi kankan mo. Mo ta ma wa ti church but ni mo ko ma gbo. Ah, ke ri ni akoko ni e. O bo bi. O bo bi ni bi su ise ko. Hallelujah. Ni be testimony ti ni wa mi wi pe testimony mi po. Bo yi ton su mi ti mo fi pe. Ki me ra ti bi sa. Ni la se te ba ro tin drag bata wa bi December. Okay. E ko ni ki mama tu ayika shop ye se ti ba le bi gbadu la ti se iwo ro to me ni ma ko ni wa si ta ma fi gbadu a ma se gbogbo o nye ma won ti le ni ti bere shop ngba yen agbadu a ma wole lo ni gaji yen ti se gbadu ni tun be se ni lalai mo pe ore po so ba an gbo yen lo ko mi na join wa le tali ta stylish lo join wa se gbadu e pada an gbo ko da money to money devotion wa ni be wan se bi le wo ro ni wow ni na to ka ta won mo so ore tun wa fe so ko to lo se fun mi ni pe daddy láàrin oṣù ní fáṣí yẹn sí april akọ ilé o inú ò ní ọrọ o. Wonderful. Ọkọ mi kọ ilé o ilé ńlá tí ò tẹ̀ kí n ṣe kékeré. Ilé ìgbàlódé. Ọkọ mi kọ surprise bẹ́ẹ̀ ni surprise ló fi ṣe fún mi àti lọ àti kò lọ àti fẹ́ parí ẹ̀. Wà ọkọ ni ẹrí ẹ̀ kejì ẹrí mi pọ̀ ṣùgbọ́n àwọn ìtọ́jú ẹ̀ṣin kò gbọ́ngbọ́ ẹrí ẹ̀ kejì wọn á ní tó yẹ kò ní láti mo lálà. Pé pípọ̀ jà nǹkan sí mi lára láàrin títì mo kọ́ ọmọ mi dání àwọn ọmọ mi lọ́fẹ́ ṣe nǹkan ìfún wọn á gáìdì wọn tó fi ṣe wọn fí wí wọn pọ ẹ̀jẹ̀ ṣé ń pọ ẹ̀jẹ̀ yẹn mo kàn wọn sọ fún ọmọ mi kẹ ló bá mi gbó mi bàbá ṣe bí ọba àti anointing mo ní bàbá ṣe bí ọba wọn ṣe gbé dé báyìí lójú àlá ẹ̀ wọn á mú mi yẹn ṣe tún dá anointing ọ́ìlì yẹn sẹ́nu báyìí mo kàn ara mi kàn wá lẹ̀ mo kàn gé ìtẹ́ǹdì ẹ̀jẹ̀ tí mò ń pọ ẹ wá sọ fi ṣe tají mi yẹn. Hallelujah. Mo gbadura loruko Oluwa to daye ati orun. Ogun to se ko ni gberimo loruko Jesu.
ise re to dide aye re to dide idile re to dide ene jabo loruko Jesu gbogbo e de ba gboro e ri e to ba gbagbo so prat package ta won na ma fi yin olorun logo o ba sele loruko Jesu amen Jesu oluwa wa amen iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe mo gbadura fun gbogbo eda to nwo mi to de ngbo mi to de gbagbo lori ipese bi oba loruko Jesu o ma rogolo amen gogo se amen gba amen gba amen gba amen lenu amen gba amen lo ni pe amen gba lowo kaile amen gba lowo kaile baba amen gba lowo kaile ya amen gba amen gogo re amen loruko Jesu Kristo Oluwa wa amen olorun mi ba mi sawari ogo mi Elodami ba mi sawari ogo mi ogo to da mo mi lati ibere aye mi wa ogo to da mo mi lati ibere aye mi wa eh Olorun mi ba mi sawari ogo mama baba kori Olorun mi ba mi sawari ogo egbe soke Olorun mi ba mi sawari ogo mi Orun ma sawari ogo re. Amen. Ye pariwo. Olorun baba se bi obo. Ba mi sawari ogo mi. Ogo ti mo mu wa yoru ba mi sawari asara dua. Olorun Jesu. Olorun Jesu. Olorun Jesu. E mi mu o. Aye aye. Olorun se bi obo. Ba mi sawari ogo mi. Ore sawari ogo mi. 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 Ni orukọ ogo je yebiye fun gbogbo eda to ba le gbadura o pariwo olorun mi o bo ni won fi ogo mi pamọ si o lo ba mi sawari fun mi sanadura ogo jesu ogo jesu ogo jesu e mi ro aye aye bo ni won fi ogo mi pamọ si o lo ba mi sawari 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 o lo ba mi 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 sawari ni orukọ Jesu Kristo Oluwa wa amen abiyamọ eka to lo fe fi aye han lorukọ Jesu orun fi orun han amen lorukọ Jesu orun je oko emi e amen ti o ba le sami meje pelu ifosoke pelu ijase mole mama baba kusi sa to gbagbo lorukọ Jesu o ma rogolo amen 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 agbara ti mo ni do ti ma fi bori ota mi ki de segun ti mo ni do ti ma fi gojo ye o fun mi le dede bese la te mo je o fi fun mi mo se rare pe ma se ba gbe mi o fun mi le dede o o fun mi le dede Amen. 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 What tell
kokoro ogo to sodun ti o je ki ran ogo samamlara oluwa sawari fun mi oye duro oluwa jesu oluwa jesu oluwa jesu ebi mi mo oluwa mi so ti agbara kokoro ogo to wa pariwo gan oluwa tan imole ogo mi jade tan imole ogo mi jade oya duro oluwa jesu oluwa jesu oluwa jesu eh mi mo oluwa ara lo se lo wa oya imole ogo mi jade mi to lo se imole ogo mi jade mi to lo se imole ogo mi jade mi to lo se imole ogo mi jade ara lo se lo wa imole ogo mi jade Yes, Oluwa wa amen. Mo so aso tele saye e era ogo re o ma wa si mo se amen. Adura amen. Se bi oba amen. Yes, Oluwa wa amen. Gbara ti mo nido ti ma fi bori ota mi ki da segun ti mo nido ti ma fi bojo ota mi je Olorun ti nje emene emene ma se beru mo gbadura ni oruko re gbogbo eni gba mi gbo esa mi mo ra oro jade loruko Jesu aye ra netumo amen eni to ran mi ni se oni mo pe nitori re Jesu o ma be aye re o amen mani testimony amen yes Oluwa wa amen loruko Jesu oro o dayo amen ni asale one mantue o ma te sabe irori re abe pilo te sibe ko waka Psalm 24 o ka Psalm 24 yen laaro yi ni asale o tun ma ka the same Psalm 24 wa wa ti kini o wa wa pe ja ni gba meje wa pele ni ori wa gbe pilo sibe wa de sun nitori wi pe awon alagbara ti mo fe be niyan wo nigba ti aseyori ba fe de ko gboro nipa lori ti e manchu yen ati fe di lamore ola yen laaro ola o ma ni agbara a ma di ni amore idi ne to pe a je ki anfani yen ko wa ni gbogbo branches patapata ti ati ma se program yen ni ola now pastor to wa ni London ma to pe number re lekan eyin te ba wa ni London e pe number yen lati bere fun address abi ko send the message yen si WhatsApp number yen wan describe bo se ma debe loruko Jesu ogo ra jade amen sugbon ni headquarters ni ilu Ibadan program ma wa nbe be ni mo man tu e dane laaro na gbogbo alufa branches na ma duro lori yepe yen lati bless ye pelu oruko angeli ta ti release fun won ogbodo gbagbara yen ogbodo kuro leyan lasan agbara o ma se kido o ma muyan bori amo te ba so agbara nu ah e gbo mi loruko Jesu orun ma ro lagbara amen o ma ro lagbara amen o practice apata e mura sile ipade o di ola ni aro Sunday iwo to wa lapete o to wa ni yemetu mo ma de yemetu laaro ki n to lo si apete so apata so ka olu loyo eta wa la madia ni ilu Eko to ba ti da madia so pe o n lo si sebi oba bakan na eyin te wa ni Lusada te ba ti je ba bo lati Badagry to ba ti de Lusada yen o pari wa kan so fun awon to wa ni ibe yen pe o n lo si ile baale alaga street baale alaga street to ba ti de be so pe o n lo sebi oba ko sen ti o mo be lati Lusada
loruko Jesu ogo ra jade amen mo ni ogo ra jade amen ogo ra jade amen te wa ni olodo erun mu en te wa ni di osan muslim en te wa ne wonderland en te wa ni omi adio Port Harcourt en te wa ni lusanlu lufu ape abeokuta 1 ati abeokuta 2 on lama ni agbara emura loruko Jesu ogo ra jade amen irawo ra tan amen number pastor Olabi ne London branch tori pe next week na ma seti yepeyen sugba ti ola won ma anot go matchu to ba wa nbe kon na ba won sile plus 44 7889 7298 78 ko sile ma pe le kan si plus 44 7 889 7298 78 loruko Jesu ogo ra jade amen said the message sori e won reply pe won won ma gbe loruko Jesu ogo ra jade amen irawo re ma tan amen ma de se bi oba amen won ba sile fun ebe adura ati bere 070 4178 0219 said the message sori lei 080 820 8888 loruko Jesu wa ri anugba amen eyin te wa nibi ti o jina te si ntosi ti o de si church seed of Christ nibi to wa eyin pade mi ni iri owuro ni ola ama anoint e be si ne ama ran oro agbara sibe a de toyin sona be si ma rin loruko Jesu wa ri anugba amen olo ba fi si olokan lati se o ko fun ise ran se yi o fe se da mewa re o fe so re re ko number yin sile 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Jesu ogo ra jade amen eyan lojo ebi oni ati e ten se wedding anniversary bo gbadura fun yin ni oruko Oluwa to daye ati orun aye re ma fo amen aye re ma netumo amen and that should be oba amen happy birthday and happy wedding anniversary e ba nkorin fun won Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Lo kola wa se bi oba. Amen. Mo ya ma tun yen si mi ma, mo de ran oro agbara sinu e, orun ko di lamure. Amen. Iwo awon agba ti mo ba te yan je, loruko Jesu, orun ko segun wa. Amen. Pe adayeba, egun adayeba. Ogun adayeba ogun inu eje agbara inu eje to yo lenu kiki ko gbagbo ni agbara to nbe inu eje Jesu oya ko gwe dana amen gbogbo to lo bi apere gbagbo eje Jesu ko ya si bi mo amen o ma si si agbara amen o ma se tusile amen o ma se dande amen di olamori amen ku ole yan la amen la se ti baba amen la se tomo amen la se tebi mo amen lo se bi o amen Jesu oluwa wa amen o wa fi gbagbo so bodi kan pe emi gaga le riko o ti ya e ma bo ka jo pade o ni ebute iyo 2021 o tun ti ya akose ipade adura leyin ti baba se bi oba ti jordani de one special program ni pade adura lagbara nla yo ebute yiyanju ipade adura se bi oba ati pade bedside 1 2 3 ipade meteta yo gbodo se waye re ti fala ina oro ma so kale ju oba re ru ama da waye re pada ida pada ogun la kore pade adura yo o ma bere lojo monday september 27 titi wa sunday october 3 odun yi odidi ojo meje gba ko ni se bi oba headquarters se bi oba bus stop dare mi jo bi Pateri Ibadan iran se olorun alaye apostle doctor Samuel Mustafa baba se bi oba atopolopo eku ati ruju olorun lo ma wa nbe ebute yiyanju gbogbo esoro aye re re iwo na ma bo jajo pade nibe Jesu loluwa